Jesus' mighty name we have prayed. And God will grant your request in Jesus' name. You will testify in Jesus' name. Now, will you kindly stand up and lift your hands to the Most High God as I call on Him to bless you. My Father and my God, I want to say thank you. We can never thank you enough for all you've done for us, particularly this last week. Thank you, Father. Thank you, Son. Thank you, Holy Spirit. Thank you, Blessed Trinity. Thank you, Alpha. Thank you, Omega. Thank you, the all-sufficient God. Please accept our thanks in Jesus' name. In your name, I commit all these, your children, into your hands. In a permanent way, in an irreversible way, let the siege in their lives be over. In a permanent way, in a way that will be so permanent that it can never, never be reversed, let the siege in their lives be over. Let them become untouchable by the devil. In the name that's above every other name, sickness will stay away from you. Death will stay away from your home. You will never know sorrow again. Your journey upward will be constant. Your victory will be forevermore. Your shout of hallelujah will get louder every day. Until we see Jesus in glory, concerning you, concerning your family, concerning your business, concerning everything precious to you, the siege is over. Ni oruko Olorun alaye gbogbo igbekun to wa nu aye yin odopin leni ide yin ti ja. Èsù òní lè so mọ́. Ẹ ti dòmìnira. Ọwọ́ ayé òní lè ka yín mọ́. Báìsàn bá rí yín á sá fún yín. Bíkú bá rí ilé yín á sá lọ. Rògbòdìyàn kankan ò ní ya ọ̀dọ̀ yín. Gbogbo ilé tó kù lọ́jọ́ ayé yín ayọ̀lẹ́ ó máa rí. Òkè òkè ṣáálẹ̀ ó máa lọ. Ìrere ṣáálẹ̀ ó máa rí. Aleluya yín ó máa ga sí ni. Títí láé ojú òní ti yín. Títí ẹ fi dé inú ògo báyìí, ire ire ṣáá ni ti yín o. Bẹ́ẹ̀ ló máa rí. Orí yín ò ní kó àdúrà. Ti yín ò ní sọ̀rọ̀ ṣe o. Ìròyìn ayọ̀ gẹ́ ni ó máa gbọ́ sí yín.
ìròyìn ayọ̀ lẹ́ ó máa gbọ́ sí mi náà bẹ́ẹ̀ ló máa rí lórúkọ Jésù Olúwa wa. In Jesus mighty name we have prayed. Let me hear the loudest hallelujah you can ever shout.